There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Akojopo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Akojopo 88.7 FM. Welcome to News Around the World. Good evening and welcome to the news around the world on the most listened to radio station, Akojopo 88.7 FM, Ibadan. I am Olamide Badmos. First, the headlines. Federal government moves to reduce medical tourism, boost local health care. Makinde reiterates his commitment to transform Oyo State into a regional powerhouse. Chinese students who drugged and raped 10 women in United Kingdom and China sentenced to life in prison. Madogo picks Ajibade Nadozie Odega Oshuala, 20 others for Morocco 2026. Now the details. The federal government is making efforts to reduce the number of Nigerians seeking medical care abroad by improving the country's healthcare system in a bid to grow the health sector in Nigeria. Speaking today at the Nnamdi Azikiwe International Airport in Abuja, upon arrival from the BRICS conference in Brazil, the Minister of State for Health, Isiaka Adekunle Salako, stated that most nations in the world face similar health challenges and explained that challenges also exist around data governance, deployment of artificial intelligence into the health sector, and the use of data. While at the meeting in Brazil, the minister said the conference was an opportunity to discuss global health issues. Discussions included universal health coverage, health insurance, domestic manufacturing of pharmaceuticals and vaccines, prevention and control of non-communicable diseases, and so on, as health systems were considered paramount to the growth of an efficient global health system. Nigeria's Chief of Defense Staff, General Christopher Musa, has said that troops were in Yelwata town in Benue State on Friday, June 13, 2025, but were misled into leaving the agrarian community by a false terror alert from a neighboring town. Speaking at a press briefing in Abuja, General Musa said on the day of the attack, troops in the Yelwata community were told that another community was under siege, adding that when the troops moved to the other community, the killers swarmed Yelwata. The defense chief blamed some community members for providing information on the movement of troops to the aggressors, as there were people telling them about the movement of the troops. He added that when the troops were moving on an operation, there were people monitoring the soldiers. The CDS also said residents of the communities abhorred the assailants while handing them food and women. The Oyo State Governor, Engineer Oluseyi Abiodun Makinde, has reiterated his commitment to transform Oyo State into a regional powerhouse, a cultural beacon and a place where every citizen can thrive. During the State of the State address at the special plenary in commemoration of 2nd anniversary of the 10th Oyo Assembly held at the Secretariat, Ibadan. Akojopo FM news correspondent Oluwapemi Bamidele was at the State of the State address.
Here is the detail. The Oyo State Governor, Engineer Oluseyi Abiodun Makinde, alongside other top government functionaries today, appeared before the House of Assembly to give a report on the state of the state at a special plenary session and also to celebrate the second anniversary of the 10th Oyo House of Assembly. Governor Makinde, while clearing the air on the over 64 billion naira allocated for the rehabilitation of the government house, attributed drastic high cost of government expenditure to fluctuations in exchange rates, which is being handled by the federal government. Governor Makinde noted that intensive production, skill, and knowledge are needed to attain economic prosperity, adding that relying on natural resources alone cannot guarantee prosperity. We have about 23 months to go as an administration, but I believe that Oyo State people will wish for continuity and they will listen to us when we say to them, this is the team that we believe will continue with the work that we have done. The time is short, but the impact should continue. The governor added that the first phase of the ongoing Ladoke Akintola Airport to international standard would be completed in October to grow economy of the state through airlifting and cargo operations. You guys wrote and asked for authority to incur expenditure to grade 30 kilometers of road in every local government. And I said, please go ahead. So if they have not done 30 kilometers of road in your own local government grading, then you have oversight from the house. Please go to them. Let me again stay with Oyo. At Atiba FM, it will be done. The silo project will also be done. You know the history behind it. In his speech, the Speaker of the Oyo State House of Assembly, Right Honorable Adebo Ogundoyin, declared that the 10th Assembly has firmly established itself as a drastic and people-focused institution. Right Honorable Ogundoyin noted that the House been proactive, passed 32 bills which span through education, health, economy, security, environment, infrastructure, social welfare, and governance. Proclaimed into existence by His Excellency Engineer Seyi Makinde, and today we stand not merely to celebrate the passage of time, but to reflect on our journey, our trials, our triumph, and our testimony as truly people-driven legislative institution. As we pause to reflect on our journey so far, we do so with pride and humility, all at the same time, acknowledging our shared commitment to the ideals of democracy, transparency, and good governance. Appreciating Governor Makinde's giant strides, lawmakers from geopolitical zones of the state called for more developmental and infrastructural projects for growth and expansion of economy and tourism. Agbo shopping complex, I don't know what has happened. You have given us go ahead to pass some bond about that place. Till now, nothing has been done, sir. I want you to take your intervention about Agbo, because Agbo shopping is part of our campaign when we came in 2019. And sir, this is almost 6 years. Nothing has been done in Agbo shopping complex to date. The event and in attendance, the Chief Judge of Oyo State, Honorable Justice Iyabo Yerima, Secretary to the State Government, Professor Olanike Adeyemo, Chief of Staff, Honorable Segun Ogunwuyi, PDP Chairman South, Ambassador Taofik Arakpaja, a former First Lady of Oyo State, Alaja Mutiat Aladoja, traditional leaders and top government functionaries. Oluwapemi Bamdele, Agidigbo FM News. While perfume is a popular way to boost confidence and personal style, using regular adult fragrances on babies poses significant risk due to their delicate skin. In this report, Agidigbo FM News correspondent Olatoke Odetayo explores the potential side effects of applying scents to infants and what parents should know to keep their little ones safe. Here is the detail. Perfume is a fragrant liquid made from essential oils and other substances
to give people or things a pleasant smell. While it can be a fun way to introduce children to scents, the side effect is a major concern that needs to be addressed. According to Nigerian Association of Pediatricians, children's skin can be sensitive, and perfume ingredients may cause skin irritation, allergic reactions, or respiratory issues. To prevent risk of breathing difficulties and severe skin and lungs irritation, a health expert advised parents on the right method and type of perfumes, preferably for babies. Baby cannot get any odor, except maybe you don't wash them well, maybe you don't clean them well. But if you get good soap and good cream for them, not all this bleaching cream that people are using out there now. There are a lot of cream now they are doing for babies that is more of shea butter and everything. So it will be better for you to just use a good soap and a good cream for your baby instead of using perfume. As parents are eager to maintain proper hygiene for their babies as a more effective way to prevent unpleasant odors, Dr. Samuel Oguntoyinbo, in an interview with Agidigbo FM, warned that harsh scents can trigger allergies and future complications. Perfume can cause a lot of diseases for children. For example, it can cause skin rashes. Most especially, it can make the baby develop asthma, which is not good. Parents in a separate interview with Agidigbo FM shared different perspectives on right method and types of perfumes suitable for kids. Every mother that puts on perfumed child is not good. It's not even allowed because you really know the kind of flavor the child is having, if it's low or high. There is no point putting on perf breastfeeding a child. I'm not against it on the other way around. As for me, I do perfume for my children because it makes them have good smell and it makes them neat. You know, some kids have something and they have sensitive odor, and some kids have something that they cannot control perf. Like some children have asthma. For some aspects, it's not good for children. But as for me, I use it for my child because it has no harm. As perfumes can be a fun way to introduce children to the world of scents, experts warn that parents need to exercise caution when wearing perfume on children, advising that perfume should be used in moderation and to always conduct a patch test to ensure safety. Olatoke Odetayo, Agidigbo FM. And now it's time to link up with our United Kingdom studio, where a news correspondent brings detail on the foreign news. News from Agidigbo FM United Kingdom. I am Folashade Familusi. Chinese PhD student at University College London has been sentenced to life imprisonment with a minimum term of 24 years after he was convicted of raping 10 women in the United Kingdom and China. Zhen Haozhou, 28 years old, was sentenced on Thursday at Inner London Crown Court. He was found guilty of possession of extreme pornographic images and possession of a controlled drug with intent to commit a sexual offense, making its victims unconscious and rendered defenseless. He was arrested in January 2024 after one of his victims came forward to police. Judge Rosina Cottage commended the bravery and incredible strength of the women who reported Zhen Haozhou's heinous crimes that no doubt the evidence had led to his convictions. America has announced to make decision of United States involvement in the ongoing conflict between Israel and Iran after 2 weeks. In a White House Press Secretary Caroline Leavitt says, amid reports of whether the United States would be directly involved in the conflict between Israel and Iran, Trump says based on the fact that there is a substantial chance of negotiation that may or may not take place, it will make decision whether or not to go within the next 2 weeks. And that's the news from Agidigbo FM United Kingdom. I am Folashade Familusi. And now in the exciting world of sport, where the head coach Justin Madugu has selected Captain Rashidat Ajibade, goalkeeper Chiamaka Nadozie, and forwards Francisca Odega and Azizat Oshuala among a list of 24 players for the Super Falcons' quest for a 10th continental title at the 13th Women African Cup of Nations finals to be staged 5th and to 26th July in Morocco. A healthy percentage of the squad started training sessions in the federal capital, Abuja, on Thursday and will also train on Friday and Saturday before their departure to the final training camp in Lisbon, Portugal on Sunday morning.
Madogo has also picked Saudi Arabia-based flamboyant defender Ashley Plumter, US-based fans' favourite Michelle Alozie, veteran defender Osinachi Ohali, and midfielder Deborah Abiodun, Jennifer Echegini, and Christy Ucheibe. Home-based goalkeeper Rachel Unachuku and defenders Sekiratu Isa and Miracle Usani and also make the court, while midfield linchpin Alimoto Ainde makes a return to the fold. Already, the Nigeria Football Federation has sealed friendly matches for the team with the senior women national teams of Portugal and Ghana to put them in a competitive mode ahead of their Group B encounters against Tunisia, Botswana and Algeria at the Labi Zoli Stadium in Casablanca. The Falcons go up against their Portuguese counterparts in Lisbon on Monday, 23rd June, and will then take on the Black Queens of Ghana in Morocco on Sunday, 29 June. Before we hand the news around the world, here are the headlines again. Federal government moves to reduce medical tourism, boost local health care. Makinde reiterates its commitment to transform Oyo State into a regional powerhouse. Chinese student who drugged and raped 10 women in United Kingdom and China sentenced to life in prison. Madogo picks Ajibade, Nadozie, Odega, Oshuala, 20 others for Morocco. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on the Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. Before we go on the news around the world this evening, here is a quick tip. It takes many good deeds to build a good reputation, and only one bad one to lose it. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Olamide Badmos. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out of school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. Ó ti ń wáyé kò ì wáyé rí. Ó ti ń ṣẹlẹ̀ kò ì ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ilé-iṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú. Àgídìgbò 88.7 FM, ohùn aráàlú. Agidigbo 88.7 FM. jẹ́jẹ́ ńlá gbọ̀ọ̀sùn òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà sọ̀gọ́ tìgbó tìjù ní ó mọ̀ ìròyìn tó gbà lè gbòkó tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò láò ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio.
Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Agidigbo? Níbo la ó ti gbọ́ Agidigbo? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Agidigbo FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa rèé fútalẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Adéníkẹ́ Ṣọ̀lá ló níròyìn yìí. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ọ̀nà láti mú àdínkù bá lílọ́lẹ̀ òkèèrè lọ́rẹ̀ẹ́ gbàtọ́jú. Gómìnà Mákindé dúnúmọ́ ẹ̀jẹ́ rẹ̀ láti sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ dìlé agbára lẹ́kùn yìí. Wọ́n ti sọ ọmọ ilẹ̀ China kan tó fún àwọn ọmọbìnrin 10 ní egbòogi olóró tó sì fi tipá bá wọn lò nílẹ̀ United Kingdom sẹ́wọ̀n egbére. Akọ́nimọ̀ọ́gbá Madugu ti fi orúkọ Ajíbádé, Nnadozie, Odega, Oshoala àti àwọn bíi 20 míì léde mọ́ ara àwọn tí wọn yóò kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé ní Morocco. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ń gbìyànjú ọ̀nà láti mú àdínkù bá bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ti ń wá ìtọ́jú lọ sílẹ̀ òkèèrè nípa ṣíṣe àtúnṣe àti ìgbélórísókè ẹ̀ka ètò ìlera ilẹ̀ yìí. Lójúnà àti ṣe eléyìí nínú ọ̀rọ̀ mínísítà kejì fọ́rọ̀ ètò ìlera Isiaq Adékúnlé Sàlàkọ́ èyí tó sọ ní pápákọ̀ ọkọ̀ òfurufú Nnamdi Azikiwe nílùú Àbújá níbo tí ń darí dé láti ìpàdé àpérò BRICS ló ti ṣe lálàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí míì àti àwọn orílẹ̀-èdè míì lágbàáyé náà ni wọ́n ń kojú ìṣòro kan náà lẹ́ka ètò ìlera pẹ̀lú àfikún wípé ìṣòro náà wà lágbọn àkọọ́lẹ̀ ìjọba àti ọ̀nà láti mú ọgbọ́n àtinúdá wọ ẹ̀ka ètò ìlera. Ó ní lásìkò ìpàdé àpérò tó wáyé ní Brazil ó jẹ́ ọ̀nà fún gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé láti jíròrò lórí ìṣòro èyí tí wọ́n ń kojú lẹ́ka ètò ìlera àti ìjíròrò lóríṣiríṣi lórí ètò àdójútòfò lẹ́ka ètò ìlera àtàǹfààní sí oògùn òyìnbó àtàbẹ́rẹ́ àjẹsára. Olórí àwọn òṣìṣẹ́ elétò ààbò ilẹ̀ yìí Ọ̀gágun Christopher Musa ó ní àwọn ọmọ ikọ̀ ológun wọ́n wà ní ìlú Yelwata nípínlẹ̀ Benue lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 13 oṣù yìí ṣùgbọ́n tí wọ́n fi ọgbọ́n tàn wọ́n kúrò lágbègbè náà nípasẹ̀ irọ́ àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́ ní ìlú òdìkejì èyí tí wọ́n padà rí pé ìròyìn òfegè ni. Nínú ìpàdé oníròyìn ráńpẹ́ tí wọ́n pè nílùú Àbújá ẹni Ọ̀gágun Musa ti ṣe lálàyé wípé wọ́n parọ́ fún àwọn ikọ̀ ọmọ ológun èyí tó ń bẹ ní Yelwata wípé àwọn agbésùmọ̀mí ṣọṣẹ́ lágbègbè míì tó sì jẹ́ pé bí àwọn ọmọ ológun ọ̀hún ti lọ tán iná ni àwọn agbénipa yìí ni wọ́n yabo Yelwata láti ṣọṣẹ́ eléyìí tí wọ́n ṣe. Adarí ikọ̀ elétò ààbò náà ó dá ẹ̀bi ọ̀rọ̀ yìí ru àwọn èèyàn agbègbè náà èyí tó ń ṣe alamí lílọ bíbọ̀ àwọn ọmọ ológun fáwọn oníwàhálà àbí ọ̀hún níbo tí ní ó hàn gedegbe wípé àwọn kan wọ́n ń sọ bí ìrìn àwọn ọmọ ológun náà ti ṣe ń lọ fún àwọn ẹni bí yìí. Láfikún ó ní àwọn olùgbé agbègbè náà míì wọ́n tún fi àwọn ẹni bí yìí pamọ́ sínú ilé wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé tó dúnú mọ́ àfojúsùn rẹ̀ lórí ìmú àyípadà ọ̀tun bá ìpínlẹ̀ yìí nípa sísọ di òpómúléró fún ẹkùn yìí lápapọ̀ ibi ìyàwó fún nǹkan àṣà àti ìpínlẹ̀ eléyìí tí àwọn ọmọ ìlú ibẹ̀ yóò ti mọ̀ tayọ. Àwọn ọ̀rọ̀ yìí ni gómìnà ló sọ lásìkò tó bá ìlú sọ̀rọ̀ níbi ìjókòó lé pàtàkì fún ọdún kejì ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹwàá yìí tó wáyé ní sẹkítẹ́ríàtì ìjọba nílùú Ìbàdàn. Akọ̀ròyìn wa Olúwapémi Bámidélé wà níbẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba lónìí ni wọ́n pé bìbà
sílẹ̀gbìmọ̀ asòfin láti wá ṣàlàyé lórí ibi tí nǹkan dúró dé nípínlẹ̀ yìí ní pàtàkì jùlọ níbi ìjókòólé tó wáyé lónìí. Bákan náà ni wọ́n ń ṣe ayẹyẹ ọdún kejì ilé-ìgbìmọ̀ asòfin kẹwàá nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindé lásìkò tó ń ṣàlàyé ọ̀rọ̀ lórí bílíọ̀nù 64 náírà iye tó gbé kalẹ̀ fún àtúnṣe ilé ìjọba ló ṣàlàyé wípé bí owó ọjà ṣe ń lọ sókè tó ń lọ sílẹ̀ yìí ló ti ṣe àkóbá àti ìyàtọ̀ láti lè jẹ́ kí wọ́n parí iṣẹ́ ọ̀hún látọwọ́ ìjọba àpapọ̀ lẹ̀ yìí. Gómìnà wa tọ́ka sí wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ọpọlọ àti ọgbọ́n àtinúdá iná ni a nílò láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé kó dàgbà sókè, pẹ̀lú àfikún wípé gbígbára lé ohun àlùmọ́ọ́nì ilẹ̀ nìkan kò lè yanjú ohun tó ń bẹ nílẹ̀ yìí. Gómìnà ṣàfikún ọ̀rọ̀ wípé abala àkọ́kọ́ láti jẹ́ kí pápákọ̀ ọkọ̀ òfurufú Ládòkè Akíntọ́lá kó túbọ̀ gbòòrò sí kó sì wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lágbàáyé ni yóò parí o ní oṣù kẹwàá ọdún yìí tí ó sì mú àmúgbòòrò dé bá ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ yìí látara ìṣọwọ́ṣiṣẹ́ wọn ní pápákọ̀ ọkọ̀ òfurufú náà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ẹni tí í ṣe olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Right Honourable Adébọ̀ Ògúndòyìn òun náà ṣàlàyé wípé ilé-ìgbìmọ̀ asòfin kẹwàá ni wọ́n dá sílẹ̀ láti lè jẹ́ kí àwọn èèyàn ní àfojúsùn fún ìdàgbàsókè ilẹ̀ yìí. Right Honourable Ògúndòyìn tọ́ka sí wípé gbogbo ilé ni wọ́n tọwọ́ bọ àbá òfin 22 èyí tó dúró lórí ètò ẹ̀kọ́, ètò ìlera, ètò ọrọ̀ ajé, ètò ààbò, ètò àyíká, ìdàgbàsókè wọn amáyédẹrùn àti ìgbáyégbádùn àwọn èèyàn tó fi mọ́ ìṣèjọba rere. Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ gómìnà Mákindé lórí ipa tó kó àti àtúnkọ sí àwọn asòfin lẹ́lẹ́kùnjẹkùn ní ìpínlẹ̀ yìí ló wá pè fún ìdàgbàsókè sí lágbọn ìdàgbàsókè iṣẹ́ àkànṣe amáyédẹrùn fún ìdàgbàsókè àti àmúgbòòrò ètò ọrọ̀ ajé tó ń ti ìrìnàjò afẹ́ nípínlẹ̀ yìí. Gbogbo ìlú kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí àwọn ẹlẹgbẹ́ mi ti sọ, ọ̀nà tó wọlé láti igun kọ̀ọ̀kan nínú ìgboro sí ojú ọ̀nà òpópó kò sí ìtò dáńbẹ̀ rárá. Afẹ́ka ti bá mójútó àwọn network roads within the towns méjọ́lè láàrin àwọn ìlú ńlá kọ̀ọ̀kan náà tí ó wà nílẹ̀ Ìbàràpá. Níbi ètò ọ̀hún láti rí ẹni tí í ṣe adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ adájọ́ Ìyábọ̀ Yẹ̀rímà, akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n Lánìkẹ́ Adéyẹmọ àti olórí òṣìṣẹ́ ọba nípínlẹ̀ yìí Honourable Ṣẹ́gun Ògúnwòye tó fi mọ́ alága ẹgbẹ́ òṣèlú PDP lẹ́kùn gúúsù Ambassador Taofik Arapaja, Alhaja Mutiat Ládọjà àtàwọn orí adé tó fi mọ́ àwọn ìkànkùgbò nínú òṣèlú. Olúwaṣẹ́gun Adéṣetán ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ rédíò Àgídìgbò. Lọ́fíńdà olóòórùn dídùn jẹ́ ohun tó gbajúgbajà fún ìṣaralóge láti lè jẹ́ èèyàn èyí tí yóò jáde tán láàrin àwùjọ. Ṣùgbọ́n lílo lọ́fíńdà olóòórùn dídùn àwọn àgbàlagbà fún àwọn ọmọdé àti ìkókó léwu fún ara wọn. Akọ̀ròyìn wa Ọlátókẹ́ Ọ̀dẹ́táyọ̀ ó ṣàkójọ ìròyìn lórí àwọn ewu èyí tó rọ̀ mọ́ ṣíṣe eléyìí. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ ìròyìn ọ̀hún rèé. Ohun èlò olóòórùn dídùn ni wọ́n ṣe látara àwọn èròjà kan tó ń fún àwọn èèyàn ní òórùn dídùn tó bá fi sára. Wọ́n ní ó lè jẹ́ ọ̀nà láti jẹ́ kí àwọn ọmọ wa kó máa rùn dáadáa tí wọ́n sì máa dùn. Wọ́n ní lóòótọ́ ló ní ibi tó lè ṣe àkóbá fún àwọn èèyàn tó sì nílò pé káwọ́ ojútùú sí i. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn onímọ̀ nípa ìtọ́jú àwọ̀ ara, pàápàá jùlọ ìtọ́jú àwọ̀ ara ọmọ kékeré, wọ́n ní àwọ̀ wọn fẹ́lẹ́ púpọ̀ tó sì jẹ́ pé àwọn ohun èròjà tó fi ṣe ohun olóòórùn dídùn yìí ó lè ṣe àkóbá fún àwọ̀ ara wọn. Pàápàá jùlọ ó lè yọrí sí láti máa mí èémí pẹ̀lú ìrọ̀rùn. Láti wá lè dóòlà nǹkan wọ̀nyí nípa mímí pẹ̀lú agbára, wọ́n ní ó tún lè ṣe àkóbá fún èròjà ara tí a fi ń ṣe èémí jáde. Ẹnìkan tí í ṣe akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìlera ló rọ àwọn òbí nípa ohun èlò olóòórùn dídùn tí wọ́n lè lò fún àwọn ọmọ wọn. Wọ́n tún sọ fún wọn wípé èlé tán máa fi lo lọ́fíńdà olóòórùn dídùn fún wọn kí wọ́n ra ọṣẹ gidi. Tẹ́rí wọ́n ń ṣe àwọn ọṣẹ kan fún àwọn ọmọdé, wọ́n dẹ̀ ṣe àwọn kírìmù kan fún àwọn ọmọdé tí yẹ pé ó ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó fi ṣe ló dáa fọ́mọdé gan. So màá ní pé kán ra àwọn ọṣẹ yẹn ni kán máa lò fún àwọn ọmọdé. Kírìmù tán máa lò bí kan ìpara tán máa lò fún wọn kó jẹ́ more of òrí. Wọ́n ń ṣe àwọn kírìmù kan wọ́n sì jẹ́ pé òrí ló pọ̀ jù náà tó máa ń mú ara ọmọ kó dáa kó dẹ̀ dán. Kò sí pé ọmọ ń rùn àbí ó ní nǹkan tá à ń pè ní body odor. Gẹ́gẹ́ bí òbí tí wọ́n ń làkàkà láti rí wípé àlàáfíà ara ọmọ wọn ó pé pérépéré, wọ́n gbọ́dọ̀ mọ ọ̀nà láti lè pinwọ́ àwọn òórùn tí kò bá dára. Dókítà Samuel Oguntóyìnbó nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn Àgídìgbò FM wọ́n ṣèkìlọ̀ wípé àwọn dídùn olóòórùn tó bá le ó lè yọrí sí ìṣòro lọ́jọ́ iwájú fún ọmọ bẹ́ẹ̀. Òórùn yìí
pẹ̀lú àwọn nǹkan tí wọ́n fi pèlò rẹ̀ ó lè ṣe ìjàmbá fún ara wọn, ó lè fa kí ara wọn sú kó máa yún wọn. Then nǹkan tó tún wà níbẹ̀ tí ó léwu jù ni pé ó lè fà á kí ọmọdé kó develop nǹkan tí à ń pè ní asthma, bí kì í ṣe ìjàmbá fún àti mí wọn. Ó lè fà á kí wọ́n ní ìṣòro àti máa mí tí ó lè já sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn òbí kan tó ṣe pẹ̀lú akọ̀ròyìn Àgídìgbo FM wọ́n ṣàlàyé ọ̀nà tí wọ́n lè gbà láti lo ohun èlò olóòórùn dídùn fún àwọn ọmọ wọn. Kò dára mu láti máa lo lọ́fíńdà tá a bá fẹ́ fún ọmọ ní ọyàn torí ọmọ náà ẹ ò mọ àìsàn tó lè ní ara. Pàápàá jùlọ àwọn ọmọ kan wà tí wọ́n máa ń ní asthma. Ìyá mi ò ní mọ̀ pé ọmọ rẹ̀ ní asthma. Nígbà tó bá ti lo pẹ̀fúmù ó máa ní agbára jù fún ọmọ náà. Ọmọ yẹn lè kéré kò ní lè sọ bó ṣe ń ṣe òun. Ó lè ní nǹkan tó lè fà ní ọjọ́ iwájú tí a bá tètè ṣe àmójútó. Pàápàá jùlọ pẹ̀fúmù kò dára fún abiyamọ láti lò tó bá fẹ́ fún ọmọ rẹ̀ ní ọyàn. Fún àwọn òbí àwọn ológo ríro màá pè ní ológo ríro torí àwọn ọmọ tá a bí nìsín àwọn sísí ìsìn kan ṣàbíamọ ológo ni wọ́n. Kò dára rárá láti lo pẹ̀fúmù tó bá fẹ́ fún ọmọ lọ́mú. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká rọ àwọn obìnrin wa pàápàá àwọn oúnjẹ àìsàn tó ń jẹ́ ìyá ọlọ́mọ lóde òní. Pẹ̀fúmù lílò tó bá fẹ́ fún ọmọ lọ́yàn kò dáa, ó máa ń fa àìsàn sí ọmọ ní ara. Ní ọ̀dọ̀ ti tèmi èmi wá lò fáwọn ọmọkùnrin ní kódà kó fi ṣe àyẹ̀wò fọ́mọ kó tó lo anything fọ́mọ. So àwọn ọmọ mi wà òkè tí mo máa ń lò fún ọmọ mi kò sí ìfẹ́ ìṣẹ̀kọ̀ọ̀kan tó ṣe fún mi. Bí òbí tí mo bẹ̀ fún ìfọmọ ó yẹ kí tó tó ṣe àyẹ̀wò fọ́mọ náà lórí ọmọ mi ó ní asthma. So ẹni tó ní asthma kò tí ò lè dá fún ọmọ bẹ́ẹ̀ tó tó ṣe àyẹ̀wò kó tó lo anything fọ́mọ. Bí èmi ní ìsìn mo ṣe àyẹ̀wò fáwọn ọmọ mi kí n tó máa lò fáwọn ọmọ. So ẹ lè kàn ló nǹkan báyẹn fọmọ ní kọ́kọ́ máa ṣàyẹ̀wò fọmọ kẹ́ tó lò ó àgbáyé tó ní fáwọn òbí ní kókó ṣàyẹ̀wò fọmọ kẹ́ tó lò anything fọmọ. Ohun èlò olóòórùn dídùn ló jẹ́ ọ̀nà láti jẹ́ kí ọmọ wa kó mọ ọrùn kó sì mọ ta sánsán dáadáa. Àkọ́ṣẹ́mọṣẹ́ kan ló ṣèkìlọ̀ wípé àwọn òbí gbọ́dọ̀ máa ṣọ́ra sí i lásìkò tó bá ń fi ohun èlò olóòórùn dídùn sí ara ọmọ wọn tó sì rọ̀ wọ́n wípé ohun olóòórùn dídùn ló ṣeé lò níwọ̀ntúnwọ̀nsí àti pé irú ohun èlò olóòórùn dídùn bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò fínífíní fún ààbò rẹ̀ nípa lílò. Olúwaṣẹ́gun Adéṣetán ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ rédíò Àgídìgbo. Ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa lẹ́ka iléeṣẹ́ rédíò wa Àgídìgbo FM tìlú London lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbo studio ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yín. Adájọ́ ti ju akẹ́kọ̀ọ́ ọmọlẹ̀ China tó ń kàwé láti gba oyè ọ̀mọ̀wé ìyẹn PhD nílé ẹ̀kọ́ gíga University College nílùú London sẹ́wọ̀n gbére lẹ́yìn tó jẹ̀bi ẹ̀sùn fífipá bá obìnrin 10 lò pọ̀ nílẹ̀ United Kingdom àti China. Adájọ́ ní ó kéré tán yóò lo ọdún 24 lọ́gbà ẹ̀wọ̀n. Zenao Zhou ẹni ọdún 28 ni wọ́n jù sẹ́wọ̀n lọ́jọ́bọ̀ nílé ẹjọ́ kan nílùú London. Lára ẹ̀sùn míì tí wọ́n tún fi kàn ní wípé ó máa ń fún àwọn obìnrin náà légbòogi olóró mu lòdì sí ìfẹ́ ọkàn wọn kó tó fipá bá wọn lò pọ̀. Ọwọ́ pálábá rẹ̀ ségi nínú oṣù kìíní ọdún 2024 lẹ́yìn tí ọ̀kan lára àwọn tó fipá bá lò pọ̀ fi ọ̀rọ̀ náà tó ọlọ́pàá létí nígbà tí adájọ́ Rosina Cotage ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ ló kàn sára sí ẹni tó lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí. Ó ní ẹ̀rí ti fi hàn wípé Zenao Zhou máa ń lo ète burúkú láti fi ká ìṣekúṣe tó máa ń ṣe náà sílẹ̀ tó sì máa ń lò ó láti fi dúnkokò mọ́ àwọn tó bá ṣe kinní náà wípé bí wọ́n bá sọ síta òun yóò gbé fọ́nrán wọn sórí ẹ̀rọ ayélujára. Ní báyìí adájọ́ ti ní kó lọ parí ètò ẹ̀kọ́ rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ilẹ̀ Amẹ́ríkà ti kéde wípé lẹ́yìn ọ̀sẹ̀ méjì òun yóò sọ ibi tí òun rè lórí ọ̀rọ̀ ogun tó ń lọ láàrin Israel àti Iran. Lánàá òde yìí ni akọ̀wé ìjọba orílẹ̀-èdè náà Caroline Leavitt tó gbẹnusọ fún ààrẹ Donald Trump sọ wípé ilẹ̀ Amẹ́ríkà ní àfojúsùn láti yanjú ọ̀rọ̀ náà nítùbínùbí láàrin ọ̀sẹ̀ méjì pẹ̀lú àfikún pé ohun tó bá ṣẹlẹ̀ lásìkò náà ní ó ṣokùnfà ohun tí ilẹ̀ Amẹ́ríkà yóò ṣe. Ó ní ààrẹ Trump gbàgbọ́ wípé ìfikùnlukùn sàn ju ìforígbárí lọ. Nítorí náà láàrin ọ̀sẹ̀ méjì ó ṣeé ṣe kó ohun gbogbo kó yanjú. Kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbo
ẹ̀ka ti United Kingdom Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka iléeṣẹ́ rédíò Àgídìgbò FM torílẹ̀-èdè United Kingdom níbi tá a ti gbọ́ ìròyìn ilẹ̀ òkèèrè. Lẹ́ka eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Justin Madugo ó ti fi orúkọ Rasheedat Ajibade, àsọlé Chiamaka Nnadozie, agbọ́wọ́ iwájú Francisca Ordega àti Asisat Oshoala léde mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Merengue tó léyìí tí yóò kópa nínú ikọ̀ ti Super Falcons tí yóò mọ̀ kópa nínú àṣekágbá ife àwọn obìnrin ilẹ̀ adúláwọ̀ ẹlẹ́ẹ̀kẹtàlá eléyìí tí yóò wáyé láàrin ọjọ́ 5 sí ọjọ́ 26 oṣù keje ní Morocco. Púpọ̀ nínú àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbáradì nílùú Àbújá lánàá ọjọ́bọ̀ Thursday ṣáájú àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì wọn ní Lisbon nílẹ̀ Portugal láàárọ̀ kùtù ọjọ́ àìkú Sunday. Lára àwọn tí Madugo tún fi orúkọ wọn léde wípé wọn yóò kópa láti rí Ashley Pumphrey, Michelle Alozie, Osinachi Ohale, Deborah Abiodun, Jennifer Echegini àti Christy Uchebe tó fi mọ́ àmúlé fún orílẹ̀-èdè yìí Rachel Onachukwu, Sikiratu Isa àti Miracle Sani náà wà níbẹ̀ nígbà tí Àdìmọ́tò Àyìndé náà yóò máa padà sí orí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tálẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ọ̀nà láti mú àdínkù bá lílọ ilẹ̀ òkèèrè lọ gba ìtọ́jú. Gómìnà Mákindé dùnnú mọ́ ẹ̀jẹ̀ rẹ̀ láti sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ dilé agbára lẹ́kùn yìí. Wọ́n ti sọ ọmọ ilẹ̀ China kan èyí tó fún àwọn ọmọbìnrin 10 ní egbògi olóró tó sì fipá bá wọn lò nílẹ̀ UK sí ẹ̀wọ̀n ìgbére. Akọ́nimọ̀ọ́gbá Madugo ti fi orúkọ Ajibade, Nnadozie, Ordega, Oshoala àti àwọn bíi 20 míì léde mọ́ ara àwọn tí wọn yóò kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tilẹ̀ Morocco. Láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo, ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidigbo887fm.com. ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidigbo887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa. Ẹ lọ sórí Google Play Store kí ẹ download Agidigbo 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook Agidigbo 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @Agidigbo 887 FM. Bákan náà ẹ̀wẹ̀, ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Agidigbo 887 FM. Ọ̀rọ̀ àmọ̀ràn wa talẹ́ òní, iṣẹ́ rere lọ́pọ̀lọpọ̀ la fi ń pilẹ̀ orúkọ rere. Òpin àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù tó di lọ́la fún àkọ́tún ìròyìn. Adéníkẹ́ Ṣọlá ló ti ń ròyìn. Àní sóra wa o. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Bí jẹjẹrẹ ti jẹgi tó dáa nínú oko tí sọ ọ́ dìdàkudà, bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè, irọ́ funfun báláwú ṣe é ṣayé èèyàn dà. Jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹ̀rọ ayélujára tàbí alátẹnudẹnu. Ìròyìn ẹlẹ́jẹ̀ dàrúrú ni, ẹ jìnnà sí i. Ẹ já sòdodo tí gbórílẹ̀-èdè lékè. Àgídìgbò FM 88.7 ló ní bó ṣe jóun aráàlú ó gbọ́.